gẹ́gẹ́ bí a ṣe ń sìnkú àgbàlagbà bẹ́ẹ̀ náà la ń sìnkú ọmọdé. Adéṣọ́gbọ́n, ọ̀rọ̀ mi ò lè sí mọ́. Ṣé wọn mọ̀ pé Bádé rojú ṣe takú pọ̀hún òjọba yìí mú? Bádé ṣọ́gbọ́n bá fi jọba yìí. Ó léwu gidigidi. Báṣe kí ni? Àgbẹ̀nú onírìn náà ń tẹ́jà ìlà àgbẹ̀nú òwò rí fọ́n. Àlùjànú ayé àlùjànú ọ̀rọ̀ ẹ sáré wa mo fẹ́ báyìí sọ̀rọ̀ péjà ṣe ń gbénú omi tó rí ìnàtẹ́là ń gbénú ìwòrí fún ẹ máa sáré tètè bàbá ìbáyé wá bí mi ṣàbìjàná àdúfò ògùn lẹ́tẹ̀ẹ́dì bó tẹ́ wí lórí òkun ti ń bẹ́ńlẹ̀ yìí o ọba àlógún ọdún kọ́ lọ́gbọ̀n ọdún ibi tó wà ní ọ̀gbọ̀dọ̀ jẹra. Ṣe ìkìlọ̀ tó tẹnu àwọn ilẹ̀ jáde pé a gbọ́dọ̀ sìnkú sílẹ̀ yìí. Ẹ fàwọn àdòyé ilẹ̀ ẹ̀ bí wá lọ́rọ̀ ẹ̀ á ń dára bàlá mú. Kí ni gbogbo pálapàla yìí? Mo wí. Kí ló wí? Kí ni mi ò wí? Kí ni mo wí? Ó dá kéèyàn sọ́kù ní ara ẹni yòókù nílò lọ. Ó ní èyí ni ìgboyà tí àwa ní nínú rẹ̀ pé tí àwa bá bèèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ ó ń gbọ́ tiwa. Kí ló dé tó jẹ́ pé tí èèyàn bá ti ní àbọ̀wọ́ kékeré lára? Níṣẹ́ ni àwọn àwùjọ máa ń jìnà sírò ẹni bẹ́ẹ̀ tàbí kó tẹ̀ tánú pátápátá. Orúkọ tá a sọ mẹ́ni inú ẹni nígbẹ́. A ṣe ń sìnkú àgbàlagbà bẹ́ẹ̀ náà la ń sìnkú ọmọdé. Adéṣọ́gbọ́n, ọ̀rọ̀ mi ò lè sí mọ́. Ṣé wọn mọ̀ pé Bádé rojú ṣe takú pọ̀hún òjọba yìí mú? Bádé ṣọ́gbọ́n bá fi jọba yìí. Ó léwu gidigidi. Báṣe kí ni? Àgbẹ̀nú onírìn náà ń tẹ́jà ìlà àgbẹ̀nú òwò rí fọ́n. Àlùjànú ayé àlùjànú ọ̀rọ̀ ẹ sáré wa mo fẹ́ báyìí sọ̀rọ̀ péjà ṣe ń gbénú omi tó rí ìnàtẹ́là ń gbénú ìwòrí fún ẹ máa sáré tètè bàbá ìbáyé wá bí mi ṣàbìjàná àdúfò ògùn lẹ́tẹ̀ẹ́dì bó tẹ́ wí lórí òkun ti ń bẹ́ńlẹ̀ yìí o ọba àlógún ọdún kọ́ lọ́gbọ̀n ọdún ibi tó wà ní ọ̀gbọ̀dọ̀ jẹra. Ṣe ìkìlọ̀ tó tẹnu àwọn ilẹ̀ jáde pé a gbọ́dọ̀ sìnkú sílẹ̀ yìí. Ẹ fàwọn àdòyé ilẹ̀ ẹ bí wá lọ́rọ̀ ẹ á ń dára bàlá mú. Kí ni gbogbo pálapàla yìí? Mo wí. Kí ló wí? Kí ni mi ò wí? Kí ni mo wí? Ó dá kéèyàn sọ́kù ní ara ẹni yòókù nílò lọ. Ó ní èyí ni ìgboyà tí àwa ní nínú rẹ̀ pé tí àwa bá bèèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ ó ń gbọ́ tiwa. Kí ló dé tó jẹ́ pé tí èèyàn bá ti ní àbọ̀wọ́n kékeré lára? Níṣẹ́ ni àwọn àwùjọ máa ń jìnà sírò ẹni bẹ́ẹ̀ tàbí kó tẹ̀ tánú pátápátá. Orúkọ tá a sọ mẹ́ni inú ẹni nígbẹ́.